bringing you one closer to your doorstep. Why you keep me down? Why you keep me down? Why you keep me down? You bringing me one closer to your doorstep. Why you keep me down? Why you keep me down? Why you keep me down? You bringing me one closer to your doorstep. I was a letter, but you know, I was on my side. You didn't love me, you do. I was not gonna Baba. Why you keep me down? Why you keep me down? Why you keep me down? You bringing me one closer to your doorstep. They never said you, we keep it down for us. I said, they never know, we keep it down for body. In the day, you look like you. I see chef who is there, Baba. I see chef who is Baba. Ẹ káàsán nílé lóko ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa lọ́sàn-án ìní. Orúkọ mi ni Ìyáàfin Ọ̀pẹ́yẹmí. Èní tí ń ṣe ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2024. Ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn. Iná ọmọ rárá kan ló kọ̀ déédéé jẹyọ lóru ìní ní ọjà tí a mọ̀ sí Arárọ̀mí ní Agodi Gate ní Ìbàdàn tí ń ṣe olórí ìlú Ọ̀yọ́ State, tí ó sì gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun dúkìá jẹ́ èyí tí ó wọ mílíọ̀nù náírà. Iléeṣẹ́ ọlọ́pàá mú Naomi Sinakanla àti àwọn èèyàn míì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé ọmọdé 25 ló kú níbi ìṣẹ̀lẹ̀ kọlura ẹni tó wáyé lásìkò tí àpèjẹ òpin ọdún tí olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ nígbà kan, Naomi Ogunwusi, ṣe nílùú Ìbàdàn. Bákan náà ni ọmọdé 6 sì wà nílé ìwòsàn nítorí wọ́n farapa kọjá ààlà. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Ọsifísọ̀ Adéwálé fi síta ní ọ̀sán Ọjọ́bọ̀, ó ní àwọn ti mú ti ẹni tí ó sọwọ́ bọ́lá ètò náà, Wòlíì Naomi Sinakanla. Ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí ikú àwọn ọmọdé tó wáyé níbi ayẹyẹ Naomi nílùú Ìbàdàn. Wo àwọn ọ̀nà tí o lè fi dáàbò bo ọmọ rẹ níbi àpéjọ elérò púpọ̀. Ìjọba FCT gba ilẹ̀ lọ́wọ́ Buhari Foundation, Akume, Okorocha, Melaye àti àwọn míì nítorí gbèsè. Ẹ wo bí ìgbẹ́jọ́ Délé Fárótìmí ṣe lọ ní Adó Èkìtì. Ọ̀rọ̀ tán ni yóò jẹ́ ọ̀wá òbòkun tuntun n'Iléṣà dá wàhálà sílẹ̀ láàrin àwọn ọmọ oyè. Iléeṣẹ́ ọlọ́pàá mú Naomi Sinakanla àti àwọn èèyàn míì. Ọwọ́ EFCC tẹ ọmọ ilẹ̀ òkèèrè 158 tó kọ́ àwọn ọmọ Nàìjíríà ní yahoo. Ọmọ ọba 11 pe ẹjọ́ tako gómìnà Adeleke. Wọ́n ló fẹ́ fi ẹni tí wọn kò yàn
sí orí ìjọba. Ilẹ̀ Odùduwà tún ṣe ìlérí láti ṣe ìrànlọ́wọ́ lórí akitiyan láti tútù àwọn òbí tó pàdánù àwọn ọmọ wọn nínú ìṣẹ̀lẹ̀